Ire ni fáwí o, Ifá lóhùn ṣubí o, fún àwọn tá a dá fún ẹni tó dá ọmọ Ọ̀sà lọ́tùn-ún, Òtúrá lósì tí àwọn babaláwo pè pọ̀ tí wọ́n ń pè ní Ọ̀sà Aláwo, wọ́n sì ń pè ní Ọ̀sà Aláwòye. Ifá ní gbogbo ẹni tí ó dá Ifá yìí, Ifá pé tá a dá Ifá yìí fún, Ifá ní gbogbo orúbọ o. Ifá pé eléyìí ò torí nǹkan méjì dáfá, torí kí nǹkan tó lè jọra wọn fún ni. Pàápàá jùlọ Ifá ní àkókò tẹ́lẹ̀ ìwà dáfá, Ifá pé nǹkan ò jọra wọn fún un. Ifá pé nǹkan lè fún eléyìí, Ifá gbogbo wa rúbọ, ó sì gbọ́fá, ìyá ara ló dẹ eléyìí. Ifá pé tí wọ́n bá gbọ́nà bẹ̀ wá, Ifá pé ẹlẹ́dẹ̀ ni ó fi gbọ́fá níbẹ̀. Àbí òkèèrè kan ni eléyìí lọ, Ifá gbé eléyìí orúbọ, kó lè máa rí mú bọ̀ látòkèèrè tí ń lọ yìí. Ifá pé ẹ̀bọ̀ ni kó máa rú, ó sì gbọ́fá kó pẹ̀lú ẹlẹ́dẹ̀. Ọlẹ̀ ìgbọ́ ibi tí Ọ̀rúnmìlà ti gbé sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Àwo nínú abáwo jẹun, àwo nínú adójú ẹ̀dẹ́lẹ̀. Àwọn ló sì bá fún Ọ̀rúnmìlà bí ọba ń sawóròkè ẹ̀dẹ̀. Bàbá dókè ẹ̀dẹ̀ tán, ń jayé ilé gbogbo bí ike ẹbọ wọn ní kí bàbá máa mú ṣe. Ẹ̀rí Ọ̀rúnmìlà lójú láàárọ̀ kùtùkùtù ìgbàgbọ́ olókan ayọ́ná. Wọ́n wá gbúrò ìlú kan tí wọ́n ń pè ní Òkè Ẹ̀dẹ̀. Ọ̀hún làwọn ọ̀gá tó náà bá ní pé kóun náà ti ẹ̀sà wọ lọ sí Òkè Ẹ̀dẹ̀, bóyá òun náà rí tòun ṣe ń bẹ̀, bóyá òun kọ́ jọra wọn fóun. Báyìí ni Ọ̀rúnmìlà bó ṣe gbéra tó bá dé Òkè Ẹ̀dẹ̀. Nígbà tí gbàgbọ́ òde Òkè Ẹ̀dẹ̀, ẹ̀rí kódà ilé tí Ọ̀rúnmìlà tó fi lẹ́ ó tún fẹ́ẹ̀ san ju Òkè Ẹ̀dẹ̀ tó lòun lọ gan, gbogbo nǹkan wá tún lè kí nǹkan tó jọra wọn fún Ọ̀rúnmìlà ń bẹ̀. Kí wọ́n á ní tó ń Ọ̀rúnmìlà bó ṣe lóhun kó ṣe gbé òkè pọ̀ yẹn kalẹ̀ ní Sàkáàsùkú gbèdégbèjọ pẹ̀lúlógún orí fámìlì túfẹ̀. Wọ́n rí ọmọ Ọ̀sà lọ́tùn-ún, Òtúrá lósì. Wọ́n ní Ọ̀rúnmìlà orúbọ ní o, wípé gbogbo ẹ̀ tó lé kankan mọ́ yìí, wípé kó lè rúbọ, kókó rúbọ pé nǹkan rẹ̀ kó lè bá a dẹ̀rọ̀, pé kó fi ẹlẹ́dẹ̀ kó gbogbo òkè pọ̀rí rẹ̀. Ẹ̀rí gbogbo ẹ̀wọ̀ tí wọ́n kà fún Ọ̀rúnmìlà lọ́nà lọ́rùn, gbogbo ẹ̀ náà ni Ọ̀rúnmìlà rú. Ọ̀rúnmìlà sì fi ẹlẹ́dẹ̀ kó fi bọ òkè pọ̀rí rẹ̀. Kí ni Ọ̀rúnmìlà ó ṣe báyìí sí? Ọ̀rúnmìlà tó ti wà ní Òkè Ẹ̀dẹ̀ láti jọ́ sí káwọn èèyàn náà rí. Báyìí ni ó ṣe di pé ẹni tí ń wájé ó lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà sì bá fún ó dalájé, ó wá dúpẹ́ lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Ẹni tí ń wọ́mọ, Ọ̀rúnmìlà sì bá fún ọ̀dọ̀ ọlọ́mọ. Báyìí gbogbo àwọn tó Ọ̀rúnmìlà sì bá fún báyìí ni wọ́n wá dúpẹ́ lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Ẹni tí ó mú owó wá, ẹni tí ó gbàṣọ wá, ẹni tí ó gbẹ̀sìn wá, ẹni tí ó gbé tí ó kọ́lé fún Ọ̀rúnmìlà. Báyìí ni wọ́n ti wá sí bá lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Báyìí ni ara ṣe tẹ Ọ̀rúnmìlà. Ijó ni Ọ̀rúnmìlà ń jó, ayọ̀ ní yọ̀. Yíyan babaláwo ẹ̀ làbáláwo Ifá fún. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tèmi ṣe lórí kí Ifá. Àwo nínú abájẹun, àwo nínú adójú ẹ̀dẹ́lẹ̀. Àwọn ló ti bá fún Ọ̀rúnmìlà tí ọba ń sawóròkè ẹ̀dẹ̀ tán bá dókè ẹ̀dẹ̀ tán. Ń jayé ilé gbogbo bí ike ẹ̀kọ́ wọn nípa fọ́mọ́ ọ̀hún ṣe. Bàbá fẹ́ wọlé fẹ̀rọ̀ rúbọ. Ìṣe ọba aládé fẹlẹ́ ẹ̀ rúbọ. Gbẹ̀dẹ̀ lárọ́ máa dẹ̀ wá lọ. Gbẹ̀dẹ̀ arọ́ máa dẹ̀ wá máa lájé. Gbẹ̀dẹ̀ lárọ́ máa dẹ̀ wá lọ. Gbẹ̀dẹ̀ arọ́ máa dẹ̀ wá máa délé gbogbo. Gbẹ̀dẹ̀ lárọ́ máa dẹ̀ wá lọ. Gbẹ̀dẹ̀ ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀ ṣiṣẹ́.